ناصر الأكي بالأكي والهادي إلى صراط مستقيم آمين وعلى حاله أكرم قدره ومقدار العظيم آمين صلاة تفتلنا أبواب الرضا وتزير آمين وتقول بها أبواب الشر وتزير آمين وتقول بها وليا ونصيرا آمين أنت ولينا آمين فيا من مولى ويا من نصير آمين أقول لكم السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته سوى يبغون صبي على الحمد لله قبل كل شيء الحمد لله قبل كل شيء الحمد لله بعد كل شيء الحمد لله على كل حال الحمد لله رب العالمين والله سلام عليكم حالة القرب والبعد سلام به تزداد رابطة الود سلام به تهيأ النفوس ويجلي به كل كرب مع سلام بلا حد سلام مرئ لم تبق منه بقية سوى نظرة العينين أو شهوة الود الحمد لله أدوى أن يوكو أقوينا أن يوكو ولي الحمد لله الحمد لله قبل كل شيء afa oni joko ida nima oni siwa joko kan kini alhamdulillah qabila kulli shay siwa joko kan pata pata opele da mon joko nda mashallah oni ashkur ke ni mududi wajasibun ni mafkudu ope yi oni ganga kan abi agada ngodo kan ta fin de ore ta ba ti ni male òun náà sì ni òun fa kan tá a fi ń fọ ore tọwọ ẹni ò tí tó. bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ ní ọjọ́ tó rí jẹ ẹjọ́ tí ò rí jẹ tí bá ti ń dúpẹ́ ó ti tó lóore. ọlọ́run akẹ́kọ̀ọ́ ọwọ́ ni alihamudulilayi. alihamudulilayi bá a dẹ kò lè ṣe yín. ó ní lẹ́yìn gbogbo nǹkan pátákó sí nǹkan kan tó kù dára máa ṣe ọpẹ́ náà lámàdá nígbà tí jòkó bẹ̀rẹ̀ fún ẹni tó fẹ́ ṣe ìnáwó dákun mọ̀ pé ètò ọlọ́run ni mọ̀ lóore onídìí owó onídìí ọlá onídìí gbogbo nǹkan lè láti nídìí inú ayé ṣùgbọ́n yóò wọn ìgbà mi wà èèyàn á dàbí tálákùtà bí ẹni fẹ́ pé kò tiẹ̀ rówó rí lánàá ọlọ́run àwọn ṣe bẹ́ẹ̀ ìgbà mi òyìn á sì dàbí mílíọ̀nìyà ètò ọlọ́run ni bẹ́ẹ̀ náà ní nípa àlàáfíà pápá ìgbà mi wà aróòlì pé tó bá ní kéèyàn fún kí wọ́n fẹ́ lè fún ìgbà mí ò sí máa bà àti ìrìnsí bí sọ̀hún kan kò lè ṣe torí gbogbo àpò tí kò tẹ̀lé bá àfihàn wọn dúpẹ́ fọlọ́run ni. alihamudulilayi rabbi ni alamina. ọlọ́run kò sí nǹkan kan tá a fẹ́ fi ìyẹn ọlọ́run tó kọjá pé ọba tó ní kí àáfàá dájọ́ ọmúdétì ọlọ́run wá ní kó ba láyé ó bá gba náà láyé tí wọ́n pè. alihamudulilayi. bẹ́ẹ̀ bá ní kò tó lọ́pẹ́ ó tó pẹ́ òjò pẹ́ lọ. alihamudulilayi. torí a kí gbogbo yìí kalẹ̀ kò sí nǹkan tá a fẹ́ sọ tí ẹ ti mọ̀ èmi ò sì ní wàásù kan tí ìjìnlẹ̀ àwọn ká ṣàdúrà nísìnyí ọba tó ní kéde yìí kó gba ṣíṣe kọ́nọ̀ọ́ mọ̀ ṣe ní àṣemọ fún àfáà wa abúlé fọ́tà ẹ̀ ní ọtí bàbá imam bá ti ń bẹ náà ní ẹjẹ ká ṣe bí sọ àìkàkúrò aláwọ kan fún
الخليفة إبراهيم كن فيكون. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. Ọlọ́run ló sọ gbogbo apapọ̀ lórí àmúra wa tọ́lọ́ bá ṣàlékún kẹfún. Àmì ẹ̀yìn iná ló ń dà yìí lọ́lọ́mọ́ jẹ́ ó bàjẹ́ mọ́. Àmì ìgbọ́ iná jẹ́ kó máa kún sí. Àmì ààrẹ àtàlẹ́ kò sí. Àmì àdúrà tá a ṣe ni pé mo fẹ́ kí gbogbo akájíjọ ṣe orúkọ Ọlọ́run tí ń jẹ́ Lẹ́tífù Awàká Otúbẹ̀ Ilé. Ọba aláàánú tó ń gbé ìdókò yìí kalẹ̀ fún Afa Abdul Fatai kọ́lọ́mọ́ ṣe lè láṣẹ mọ́ fún un. Ami. Ami. Ayé òkàdà ọ̀rọ̀ wà kò sáyè. Bẹ́ẹ̀ni. Kò sásìkò pátá ni wà ẹ́ nísìn. Bó tiẹ̀ jẹ́ kò jẹ́ òde oníwà sí ká tó ń lọ sọ̀rọ̀ ọgbọ́n bàbá yìí, a tó ń lọ òde míì ni. Masha Allah. Akúnra wa ni kọ́lọ́mọ́ kò sàánú. Ami. Torí ẹ̀ ẹ bá ṣe yẹ Latif. Mọ́kànlá. Alẹ́tífù mọ́kànlá. Bàbá ti wá wí bẹ́ẹ̀ kẹ wá bá ń ta bẹ̀rẹ̀ sí. Masha Allah. Ṣé a fara mọ́ bẹ́ẹ̀? Kọ́mọ̀ tó ń dààmú. Ọlọ́run wọlé àfẹ́tọ́ lọ́dún sáà níbí. Sọlọ́lá àyìn ìrẹsẹ̀lẹ̀. Ṣé fẹ́wọ̀n ẹrú ẹ̀yìn kan fi kárí gbogbo wa bẹ́ẹ̀? Kí rúdókò yìí kó mọ̀ wọ́n ní ọ̀dọ̀ Ọlọ́jọ́ ọba ilá amú. Àmìnà. Àwọn fún inú èyí kó lè mọ jẹ́ kẹ́ mọ nílò síwájú sí. Àmìnà. Wọ́n ní àgbéga sí. Àmìnà. Àwọn ọlọ́tún pọ̀ kó kárí gbogbo yìí. Àmìnà. Ọ̀rọ̀ wà lórí ẹ̀ tábà tọ́ bọ̀bẹ̀ yìí wàlá yìí ó sì ká lọ. Wọ́n ń gbà tí kò sásìkò fún mọ́. Torí ẹ̀ bí sinmi àmà yẹn lọ. Àwọn mélòó lọ fún àwọn ọdún tó wà nílẹ̀ tó ti lọ. Ọyọ ya kan bọ́ sí mi. Tàbá dá wà sílẹ̀. Àná lọ ń bí. Ọya kí ni ẹ fẹ́ fi pàdé Ọlọ́run? Ìlàhí.
lakale hamdu fi dawadakya رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.